Africa Content TV. Ìbàdàn ọ̀fà onídèdè o ṣàwòrán dèdè ọ̀ṣun jí ẹ̀yìn ìpàmọ́ rẹ̀ ródóródó eré àwádùn náà ojútùú iná ara látara mọ́ta àrí dèdè báwọn dèdè Àlàbí ìbá sí o. Ìbá bára káàtó Pasuma ló gbọ́ lábàkà lókè kádẹ̀ máa gbórin tó dáa tí mo bá ṣeré mi ọ̀pọ̀ èèyàn máa jẹ́ olólùfẹ́ mi o tí mo bá ṣeré mi olólùfẹ́ mi o. Ó yá gbọ́ mi kò jẹ́ kọrí àti kò bá wọn fi oúnjẹ. Tí wọ́n fi ti pẹ́ orin tá a bá kọ tí wọ́n náà máa so iye ọbẹ̀ ní à nígbà sí òwe ìjọba pátákó. Gbọ́ ilé sọ mi ò sọ wọ́n mọ̀. Ilé sọ mi ò sọ wọ́n mọ̀. Ilé sọ́ọ̀bù ọ̀sán ọmọ, gbogbo ìtìlẹ̀ tí mo di ìyá ọmọ, wọ́n ní kó lè lẹ̀ ẹ̀kẹ́ ọmọ o, ẹni ògún ní aṣọ láyé mi, omi tó ní olóṣù ìgbẹ́ sọ́ọ̀bù, ìgbà tí mo kọ bẹ̀rẹ̀ lọ́jọ́ sí, wọ́n ní kí ló ń fẹ́ àtọkùnrin, ìṣẹ̀dá mi máa gbábọ̀ dé wá mi. Orísun mi lórí ọ̀la mú tọ́ mo ti wà lára àwọn ṣáájú yóò lóra ìláyà wà lára àwọn aṣáájú yóò lóra ìláyà. Ó yẹ sẹ́ ẹ káàbọ̀ sí ní akáàkà sọ́kọ̀. Wọ́n ní mo lọ́rùn tó wọ́n ní recycles. Wọ́n rí mi kọ́ ẹ máa ṣọ̀tẹ̀ gbọ́ agbára. Wo kárí sódà sókè wo kápá ọ̀gáńlá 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 bọ́ọ̀sì ọ̀gáńlá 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 bọ́ọ̀sì. Mùsùlùmí wo ni o máa tẹ̀ lẹ́nu? Ọmọ pé Mùsùlùmí wo ni o máa tẹ̀ lẹ́nu? Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti gbọ́nu ẹ fún ọ ní ìgbàanu kọ́ńtò sọ̀rọ̀ àìsọ́nù. Kọ́ńkọ́ra wọn ní ìlànà. Wọ́n ní kò sí sọ́gá méjì ní kó. Báwo ló ṣe wí? Ọ̀sẹ̀ lórí àwọn táwọn mú ní ìrọ̀lẹ́. Ìjọdọ̀ ní dájú ara. Ojúlẹ̀kùn tó kọ́. Báyọ̀ ní báyọ̀ sí báyọ̀ ní kàkà sọ́wọ́. Ibi tí mo bá ṣọdọ̀, àtọ̀jọ́ orí mi wọ́n tún gbọ́dọ̀ máa bá mi. Nítorí ọmọdé, lórí rẹ̀ ṣe dànù lásán. Ó lọ fà, iṣẹ́ tó ṣe lọ bá fún. Ẹrẹ́tẹ̀rẹ́ lọ fà fún. Iṣẹ́ tó ṣe lọ làbẹ́ta. Ọmọọba ẹrẹ́tẹ̀rẹ́ lọ fà sọ. Ìbàdàn lọ́gà. Olúyọ̀lé náà pè mí o làbàgàbà sí Ojúbọ́lá. Ẹyẹ wo ìnáwó sábọ̀ ìrẹ́ pẹ́tẹ́. Tọ́pọ̀ bá lọ́wọ́ sábọ̀ ìlú torí mi o. Children's Day 2024 làbàgà àlàbò Ojúbọ́lá. 27 sábàgà. Nínú ilé yàrá. Ọjọ́ kẹ
kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún lábàáká àlàbí gbogbo wa sọ fún ọ ọyọ bínú ọ̀rọ̀ àwọn bàbá ẹlẹ́bìnrin ìwọ́n mẹ́bí àwọn dẹ̀ o a máa jèrè àwọn ọmọ wa gbogbo ala máa jèrè àwọn ọmọ wa àwọn ọmọ wa ò ní ọmọ òkúlápá lọ àwọn ọmọ wa wà á tẹ̀ yàn lójú ẹ̀mí wa Ajíbọ́lá àgbà jẹ́ jíwá. ọlọ́pàá ẹ̀wọ̀ ẹsẹ̀ làgàtà o àwọn jèrè àwọn ọmọ wa làbàtà àjọpọ̀ ní àwọn agbọ́tẹ̀rù ránṣẹ́ fẹ́ Nàìjíríà lọ́sọ̀ lẹ́yìn làbàtà àjọpọ̀ ní àjọ ìlú àjọ iṣẹ́ òkè ìjìnlẹ̀ nípa mi ara táwọn bá ṣe lórí òkè ìjìnlẹ̀ nípa lórí orílẹ̀ èdè àpò sí ọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ sí kò sáré padà kò sí ọlọ́pàá ló máa ṣe é fún Ọ̀gá ànábì lọ́mọlẹ̀ ọmọ ìyá ànábì. Akúni ló ṣe máa ń wẹ̀ máa ń tó máa ń lò. Bẹ́ẹ̀ á bí ìdílé. ẹ̀kọ́ kí ló dé wọ́n bí inú ọmọ lọ́wọ́. Wọ́n bínú ọmọ lọ́gọ́. ẹ̀kọ́ kí ló dé Wọ́n bínú ọmọ lọ́gọ́. fàáfàràwé o. Ìbàdàn jìnnà sí kọ́rí. Ojú káwọn ọmọ tó. Àgbàlẹ̀ Ọ̀gbẹ́ni ọjà. Ṣọlá ṣe gómìnà Ìbàdàn. ìdàgbò jìnnà sí kọ́rí. Ọ̀gbẹ́ni ọjà. Ojú táwọn ọmọ Ẹgbẹ́ náà. Gbogbo Ìbàdàn làbágà bá àsì ló gbẹ ní mí. Ọ̀gbẹ́ni ọjà. Ṣọlá ṣe gómìnà Ìbàdàn. Oṣù ní káwá ṣe kàmpé. Ní ìdíwá ọdún bá bèrè lọ́wọ́ ẹ̀. Ètò bá ṣe gómìnà ní òkúlẹ̀ àbáká. Ìkó dáhùn. Òbí rere bá bèrè lọ́wọ́ ẹ̀. Pé mo bá ṣe gómìnà ní òkúlẹ̀ àbáká. Ọ̀kúwálé ẹjọ́ mọ̀. Àti Mísọ́lá ṣọ́bọ̀ wá ní bóyá kẹ́lẹ́ bèrè. Bí àtúrọ̀ yìí tún dàgbà, àjọwọ́ fún yín. Bóyá bá ṣe gómìnà ní òkúlẹ̀ àbáká. Ìfàkàlẹ̀ ń yà ó. If no be fresh affair. Show one minute. If no be fresh affair. Fresh affair Nigeria. Òun náà sọ̀bà sọ̀rọ̀ onímọ̀. Ọ̀gbẹ́ni ọjà. Ayébáyọ̀ ọ̀gá àrùn ọ̀jọ́ yín ká ó. Ìyá sílẹ̀ àti òbí òbí ọ̀lẹ̀ òkun. Àwọn náà sọ pé Pasuma àwọn ọ̀gá o. Ọmọ ẹlẹ́pàá ọ̀gá. Wọ́n ní Pasuma àwọn ọ̀gá o. ọmọ lọ́gọ́. Ọmọ Ìbàdàn ṣẹ́bi sáà. Ó yẹ ṣẹ́bi sáà o. Ìbàdàn ṣẹ́bi sáà o. Wọ́n tún lè sọ pé o. Ọ̀dà láì sí mọ́mọ́ só. Tó bá ti dórí àlẹ́ kó ṣe sùúrù o. Àlọ́gà bá kọjá ìṣàn ló parù sí wọn. Oní ọ̀dùn wọ́n ṣe ká ní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ọjọ́jọ́ ẹ̀ ń lọ́wọ́ wa. Ìbò làwà. Oní ọ̀dùn wọ́n ṣe ká nígbà. Àwọn ìka ń gba ẹ̀kọ́ ìfiṣẹ́. Tàá bá sọ̀rọ̀ ká nígbà ẹ̀kọ́ ká. Pẹ̀sẹ̀ tí ká nígbà ọ̀yà pàṣẹ. Dàrú oníwà Pẹ̀sẹ̀ tí ká nígbà ọ̀rọ̀ Pẹ̀sẹ̀ tí ká
ọdún kìí ti kú lọ. Àjọ máa lé. Ọmọ ìyàwó àná bí ọlọ́bí ọmọ. Ìmọ̀lẹ̀ tó kọ́ kò tù lọ ẹ̀ka. Ibi tó kọ́ Paso, original Paso. Àlàbí o. Ibi tó kọ́ Paso, Original Pasuma. Àlàbí o. ẹ̀yin tó Paso, ó yẹ kó ká jọ yìí. Bóyá nínú ẹ̀mí o. Ó yẹ kó ká ṣe tó. Láti ṣùgbọ́n ṣọ́tà ẹ̀mí o. Látòrí rẹ́kọ̀díṣọ̀ lórí lórí gratitude tọ́lọ̀ ló ṣàgbára lọ́tún. Me and myself, Àjọ máa lé. ó wà lè ní túta rẹ̀. Bá a lọ. Ẹjọ́ máa yẹ wà ọ̀gá níbi ìbúlò ń kéré nípa sóyọ. Ẹ̀díjì ìbúlò ń kéré nípa sóyọ. Torí pé wọ́n ń lo àṣẹ mímọ́. Ìjọba kúlé àgbààgbà o. Káwùsù sàmọ́nì ti bọ́lá ọ̀nà o. Ó yẹ kó ṣé Paso ọjọ́ ìkọ́ ọlọ́bí ọjọ́ ọ̀nà o. Paso làṣẹ́gbà Paso àríyá. Ṣé wẹ́rẹ́ Paso ṣáàkù. lórí òkè ìmúṣí? Tèmi ò pé ládùúgbò ibi tá a máa dé. Ìyẹn ní ọjọ́ ìjọba ìgbọ̀ngàn. Ọ̀rọ̀ Paso ti dà bí òjijì ẹ̀dì à bí òjì sáfù. Alọ́rọ̀ Paso ti dà bí òjijì ẹ̀dì à bí òjì sáfù. Ojoojúmọ́ la ké fún sí àwọn tó ń yẹ wá pẹ̀ tọ́. Àlàbí ọjọ́ yẹn wà ní òun lọ́wọ́. Ìgbọ́n láti mú tí o gbé ebi. Ẹ̀rẹ̀ máa ń jẹ́ ní àwọn ọ̀rọ̀. Ọmọ tí wọ́n fọwọ́ sọ àbí Àlàbí ọjọ́ yẹn wà ní òun. Àlàbí ọjọ́ yẹn Ìwọ láti wọ́n ti rọ̀ lórí. Ẹ̀rẹ̀ àwọn jẹ́ ní àwọn ọ̀rọ̀. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ àbẹ́ ẹ̀rọ. gbogbo ọgbà ọpẹ́ ní tèmi yẹn bá sọ̀rọ̀. Gbogbo ọmọ ọlọ́run tèmi bí kẹ́mi. Ètò ayé mi ní tẹ̀rẹ̀ òun gbọ́dọ̀. Àti èdè wọn ní ìṣòro. Èmi náà mọ̀ pé wọ́n padà ní ọmọ kan sọ. Mo ti àti kọ́kọ́rọ́ àròpin. Mo ti kọ́kọ́rọ́ àròpin. Mo ti kọ́ mo ti lè pè mo jẹ́ àkúnmí. Nítorí ọba mi tó forúkọ lòdì òun ọ̀sẹ̀. Ọ̀rẹ́ bá dé lórí kan òbí ìpamọ́. Àlàbí ọjọ́ yẹn wà ní òun. Àṣà àlàbí ló ń parí. Wọ́n ti rọ̀ lórí. Olè ọmọ rẹ̀ ní ọ̀rọ̀. Ó bàbá. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ àbẹ́ ẹ̀rọ. Ẹ ò ní ẹ tún ó wà náà láti gbà. Ẹ ò ní ẹ tún ó wà náà láti gbà. Bákan ajé mi ò sí owó níjọ́. Sẹ́nu mi tó ń jẹ pàmò kan ọ̀jẹ̀ kó. Ara tó sùn ní kò sùn kan ṣùgbọ́n tó kiri. Traffic ayé ti gbé ní ìbàṣọ́ ti mọ̀ mọ́. Láyé mo wà, ọ̀run mo wà, kò yẹ mi aláyé kan. Ṣùgbọ́n débò kẹ́kọ̀ọ́ òye láti fẹ́. Ẹ̀mú mẹ́ta lòdì fún ọ̀mí. Tó èmi, àṣàrẹ́ ò bá dé dúró wájà kan. Wọ́n ní pé kí má ṣe ìdúró. Láyé mi, lẹ́yìn àrùn pé tó padà jẹ́ ní ìtọ́ka. Láyé péjọ bí èèrà fún òtòlé. Àlàbí ọjọ́ yẹn wà ní òun. Ìwọ láti wọ́n ti rọ̀ lórí. Èmi ni olè ọmọ jẹ́ ní ọ̀rọ̀. Ọmọ tí wọ́n
torí bàtà ẹ̀kọ́ lẹ́nu tí wàá kọ́ lọ́wọ́. Ìtì láyé. Omi sọ pé lélelele jíbọn káàkiri máa jẹun. Ní àgàbàjà. Àjẹbá ọ̀hún daṣà yẹn, àṣà tí ó dá wà ní. Bàbá kírun tó máa kéde mi, èrè àṣetá ní ẹ̀. Ọmọ jọ kárí inú náà, ó ní ṣúgà rárá, ẹ̀fọ́ ìlú lọ, ó ní ìfẹ́ ìṣó, ẹ bá wọn pọ̀ mọ́ òṣì, ó bẹ́ẹ̀ o. Àtijọ́ ní kí wọ́n bá wọ́n pọ̀ mọ́. Oṣù náà pé bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pọ̀mọ́ tó kù ta ẹbí sórí rẹ̀ sí ìbò ìbáṣọ. Lọ́wọ́ yóò jí mọ́ra pọ̀mọ́ tó bá ká pọ̀mọ́ tó kù ta ẹbí sórí àbùlà ìbá sí ẹsẹ̀ ìyájú mọ́ra. Lọ́wọ́ tàwa yìí lábàgà pọ̀mọ́ ti ń gba ìyẹn láwùjọ àlàdó. Ẹ bá wọn láyé lérè wájà ìsìn ìbáṣọ. Bọ́ọ̀sì. Ẹ bá wọn láyé lérè wájà ìsìn òun. Èmi kọ́ ọlọ́run ọ̀pọ̀ olúwa. Àwọn bọ́ọ̀sì. Àwọn ọlọ́run. Ọ̀nà tó ti wá sí lọ́dún 99 tó kọjá o, tó ní mọ́ ẹ̀rọ ṣe wá ètò. Julius Berger, àti ní gbóhùn kúrò, ìbájọ́ gbóhùn ní pàwà, lórí ìbánúrà, àti ní gbọ́jọ́ ojú mi ṣùgbọ́n ọlọ́run lójú. Òun ló gbé mi wò rí ọ̀gá ìrà. Àjọba ní mi ò gbà, bàbá mi ò jẹ, àdìjọ́ tún ní ọ̀sùn. Ọtí ló gbé mi wò rí ọ̀gá ìrà mi o. Alukura ní mi ò jẹ o, bàbá mi ò gbà, àdìjọ́ tún ní ọ̀sùn wọ́ra. Òun ló gbé mi wò rí ọ̀gá ìrà mi o. Ó yẹ sọ pé àwa lẹ́yìn o, àwa lẹ́yìn o. Kẹ̀kẹ́ fún wa ní kàríà, àwọn àgbọ̀ ìrìnsẹ̀ wọn. Orí ọlọ́run nínú ayé mi mo jẹ́ mọ́ rẹ̀ mo ní sí. Ó dẹ̀ mú mi lé. Èèyàn kan kọ́lé ó gbé láyọ̀ sí lórí. Ní tiwa, Èèyàn kan rẹ̀ ṣí ó gbé wúrà lé lórí. ọkọ̀ wa. Báràkà mi wọ́n rí Ìkárà ju ìkárà lọ. igi arúgbó òṣìnà ṣe tó mọ̀. Àforí kọ́, ábídí. Ábídí. Tí bá sọ pé ẹni bá lè kọ́ dáadáa 20,000 ní wọ́n. Ẹni bá lè kọ́ dáadáa kó lọ́mọ́rán 20,000 múlẹ̀ àbágbàlà kó ló jẹ́. Sáré tó lè kọ́ dáadáa bá sọ̀rọ̀ múlẹ̀. Mo fẹ́ ṣe sàrà àná 100,000 kí n tó lọ o. Mo fẹ́ ṣe sàrà àná 100,000 kí n tó lọ o. 20,000 B 20,000 T 20,000 A 20,000 E 20,000 múlẹ̀